nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá ńlá tó ṣẹlẹ̀ ní àti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Yorùbá, Èkìtì, Kogi, ní Ẹ̀gbẹ́ àti àwọn tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ní pé fìdífìdí ogun ti wọlé. Ìdí ẹ̀ láti pé àpéjọ yìí kí àwa ààrẹ nǹkan sùn gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá láti sọ fún àwọn ọmọ Yorùbá pé kí a ṣọ́ra káwo agbègbè wọn dáadáa ní àti ní fìdífìdí ogun. Àti wá gbọ́ àwọn kankan wípé àwọn jàǹdùkú yìí wọ́n ti wọ ilẹ̀ Yorùbá tí àwọn olóyìnbó ń pè ní infiltration. Àti wá gbọ́ pé tírélà tó wá fi kóyàn wá ní abẹ́ tírélà yẹn àwọn nǹkan ìjà ló wà lábẹ́. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kó wá kì í ṣe ara Nàìjíríà nìkan, Chad àti Niger. Òun ni a fi sọ fún àwọn Yorùbá lọ́balọ́ba àtàwọn gómìnà wọn pé a ti sọ fún yín o kí a jọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ àgbéyé ẹ̀kọ́ láti bí ọdún méjì sẹ́yìn o, òun ló délẹ̀ báyìí o. Ó máa dìgbà yẹn kó máa ní kílà rẹ̀ ń ṣe. Ààrẹ lọ́gàá ní traditional system náà ti wá ní àwọn ọ̀gá tó ń ṣe olórí ìpínlẹ̀ kan tó jẹ́ àwọn gómìnà. Ààrẹ ò lè ṣe kankan tí àwọn aláṣẹ ò bá sọ pé ó yá. Bí ẹ bá tẹ̀lé káàrẹ ṣe nǹkan ìjẹ́ tẹ̀lé fún ààrẹ ní nǹkan tó máa fi ṣe kankan. Ní ayé àtijọ́ wọ́n bá fẹ́ rán jagunjagun kó lọ jagun. Àwọn alágbára ìlú wọ́n á dá agbára jọ fún pé ètò ẹníyàn amọ̀gbẹ́ ní nǹkan ṣùgbọ́n ti gbélé yìí. Ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe tí wọ́n á fi páàkì àwọn jagunjagun. Ṣùgbọ́n tẹ bá rẹ́ nìkan tó jáde nínú afẹ́fẹ́ àbí ẹ̀rọ ayélujára pé káyọ̀ lọ sógun wọ́n pé ọ̀tá lẹ Yorùbá wọn rán ni. Ogun ò ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ń tìyàn lọ láì jẹ́ pé gbogbo ìlú gbìmọ̀ pọ̀ ní kò jókòó tó wá lọ jagun. A ní okun ti ṣẹlẹ̀ oṣù máa kiri fìdífìdí ogun pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo òkè ọya yìí. Ní àná vice principal ní Kebbi state wọ́n pa body house ni wọ́n dẹ̀ kó àwọn ọmọ obìnrin márùnlélógún wọ́n ti kó lọ báyìí. Ojoojúmọ́ là ń gbọ́ wọn ọ̀fọ̀ lórílẹ̀‐èdè. Wọ́n ní ikú ló dẹ̀ kó dúgbò ẹni òwe ní pamọ́ ni. Àfẹni tí ò bá fẹ́ràn ààrẹ la sọ pé kò yẹ kí Yorùbá múra. Tí a bá wo gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló dàbí bó ṣe ní àlàáfíà díẹ̀ lórí ààbò díẹ̀. Wọ́n dẹ̀ ń súnmọ́ mi ní wọ́n súnmọ́ wa díẹ̀. Tẹ́ bá wò kọ́ tó ṣẹlẹ̀ ní Kwara state, ìran mẹ́rin ló wà ní Kwara state: Fúlàní, Yorùbá, Tápà àti Bàrìbá. Wọ́n àtà gbogbo àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yòókù ibi tí ilẹ̀ Yorùbá wà nìkan náà àtà. A dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ àwọn aláṣẹ paná ìròyìn nǹkan tí ò mú àmì dáadáa wá bá orílẹ̀-èdè wọn tí a ń pè ní security threat. So à ń pè ìpàdé oníròyìn tó jẹ́ ìpàdé oníròyìn àgbáyé kí gbogbo ayé lè mọ̀ pé kí wọ́n múra pé kí olúkálukú nǹkan tó bá ní kó múra láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá. A dẹ̀ ti sọ nínú àdàkọ yìí pé kò sí nǹkan tó burú tí Amẹ́ríkà bá wà ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè so wọ́n pọ̀ pẹ̀lú Amẹ́ríkà láti mú àwọn àbáyéjẹ́ yìí, àwọn tó ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́ yìí, láti mú ọkọ̀ lórílẹ̀-èdè wa. Tí o bá lè ṣọ́ ilé ẹ̀, alágbára àdúgbò àwọn abẹ́ ẹ̀ṣọ́. Torí wọn ọmọ tó bá ṣẹlẹ̀ lórí nínú ilé ẹ̀, á kan àdúgbò tó bá yá. Àrẹ má gbàgbé pé
America ní business interest ní Nigeria. Bàbá quantify business interest America kò lè less than $80 billion. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn ò bá tètè dá sí tí ogun bá ṣẹlẹ̀, á fẹ́ business interest wọn. Ẹ má dẹ̀ gbàgbé pé 250 million people ló wà ní Nàìjíríà. Tí wọn ò bá tètè dá sí kọ́ mú àwọn tó fẹ́ dógun lẹ́kọ̀ọ́ yìí. Tí ogun bá ṣẹlẹ̀, kò sí country tó lè gba refugee wa ní West Africa. 250 million. Ní last week ní South Africa, àwọn Palestinian tó lówó kẹmọ̀ kan tó ń pè lógun, wọ́n dẹ̀ ṣàtà plane kan, wọ́n ní passport, wọ́n dẹ̀ nǹkan máa gbé wọn lọ South Africa, wọ́n fẹ́ lọ ṣe refugee bẹ̀. Wọ́n débẹ̀, àwọn aláṣẹ South Africa wọ́n dá wọn dúró fún 12 hours torí kò sí passport lọ́wọ́ wọn, ogun ti displace wọn. So àwọn tó bá ní làláì kọ́ mọ̀ kan tó ń dé ogun. Ẹ tó bá ní làláì kó lọ sí Benue State kó lọ mọ̀ kan tó ti ṣẹlẹ̀ sí Benue State àti Plateau State. Ẹ tó bá ní làláì kó lọ sí Bọ̀rọ̀nù tó ń ṣẹlẹ̀ sí Bọ̀rọ̀nù torí pé kò tí ṣẹlẹ̀ sí wọn bí Yorùbá ò bí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tó dẹ̀ pé ó máa ń rọjọ́ wájú òun la fi pè pàdé oníwèrè láti ṣe àìmọye àdúgbò oníwèrè ìṣòro níkọ̀ kan ṣùgbọ́n lè jẹ́ ìpàdé oníròyìn àgbáyé tí wọ́n pè ní World Press Conference. Ààrẹ Gani Adams, ẹ súnmọ́ mi ẹ̀yin lẹ́ni fídíò yìí. Òwe Yorùbá kan ló sọ wípé mi ò lè wá kú kan kí n joyè ilé bàbá ẹ̀. But ẹ̀yin ò fẹ́ kú. Ẹ dẹ̀ fẹ́ joyè ilé bàbá tiyín. Ẹ mọ̀ pé ẹ ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí á ti tọ́dún mélòó kan. Tẹ́ bá dẹ̀ rántí mi dáadáa, èmi àti yín ti jọ pòwèrè lórí platform yìí níbi 2 years ago. Tó yẹ pé kò sí media tí ò gbé fídíò tí mo ṣe fún yín gbà yẹn. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, mo dẹ̀ gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́ tá wà ìsà, ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo, ká kúkú fi ṣoṣo wọn ra wa. Ààrẹ Gani Adams, ẹ jọ̀ọ́ ǹjẹ́ lè ṣàlàyé fún mi àǹfààní oyè tẹ́ jẹ? Kí ni àǹfààní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ jẹ tẹ́ ń kaṣọ funfun sọ́rùn tẹ́ ń agbádabora bí àlùbọ́sà eléwé? Ṣé lè ṣàlàyé fún mi sà? Ẹ̀yin ẹ bọ́ síta, ẹ lẹ́ ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ọ̀la ẹ bọ́ síta, ẹ lẹ́ ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ẹni kí ni ẹni káwọn ìjọba fún yín ní irinṣẹ́ kẹ́ lọ fi kojú àwọn Fúlàní. Ẹ̀yin náà gbọ́rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu ọ̀rọ̀ rírùn. Ọ̀rọ̀ téèyàn ń sọ tó dẹ̀ ń rùn síyàn létí. Ọ̀rọ̀ tẹ́jẹ̀ ń sọ tó ń rùn tí ò mú ọ̀rọ̀ ọpọlọ kọ̀ọ̀kan wá, mi ò jí sọ o. Mo sọ fún yín direct ni ọ̀rọ̀ yìí ò mú ọpọlọ dání. Ẹ jọ̀ọ́ sáwọn Fúlàní wọ́n gbàṣẹ lọ́wọ́ Gúmi àbí? Tí Fúlàní bá ti fẹ́ wá pa èèyàn nílẹ̀ kóòtù òjíire, wọ́n á ti kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ ìjọba, wọ́n á gbàṣẹ lọ́wọ́ Gúmi kán tó pààyàn. Mo bèrè lọ́wọ́ yín ni o, bàbá Aláàfin Adéyẹmí àná tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ìjẹ́ ẹ lè fún wa ní ìwé tí ẹ̀yin àti wọ́n jọ sáìn sí wípé anything kan tẹ́ bá ti fẹ́ ṣe nílẹ̀ kóòtù òjíire o, tógun bá dé o, ẹ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ federal government náà kẹ́ tó ṣe. Ṣé ẹ lè ṣàlàyé fún mi? Ẹ wá sọ pé ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ò jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí tèmi o, ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí Celestial. Ààrẹ Sẹ̀lẹ́lẹ́jẹ torí ẹ̀yin lẹ́ ń da aṣọ funfun káàkiri. Ọbàtálá lo aṣọ funfun ṣùgbọ́n kì í ṣe bó ṣe lò kọ́ lẹ́yìn ṣe ń lòyè. Ààrẹ celebrity, ààrẹ Facebook, ààrẹ ilé pátí. Ààrẹ tẹ́ jẹ nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ẹ gbàgbé ni àwọn vigilante wọn ò mà ní iṣẹ́. Wọn ìjọba ò mà kọ́bọ̀n fún wọn. Ṣùgbọ́n wọ́n ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe, wọn gbàṣẹ lọ́wọ́ ìjọba tó fi ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Ẹ ń pariwo nǹkan ogun lẹ́ni, nǹkan ogun lọ́la. Ọwọ́ tó ń sọ fún yín kọ́ kí lẹ fọwọ́ yín náà ṣe. Ókè, ẹ fi ń lọ sí Amẹ́ríkà lẹ́ni, ẹ ń lọ sí London lọ́la, ẹ ń lọ sí Canada lọ́túnla torí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n.
ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n lẹ jẹ níwájú ti tèmi, ẹ jẹ ààrẹ síbì kankan. Ẹ wo ìgbà tí Sunday Igboho Adéyẹmọ Ìgbòho ní year 2020, ẹ wo nǹkan tó lọ bá Sẹ́ríkì pò ní ilẹ̀ bàbá títí ẹ̀. Ṣé Sẹ́ríkì ò fi ilẹ̀ bàbá ẹ̀ sílẹ̀ fún? Tẹ́yìn bá kó àwọn tẹ́ bá tẹ̀ sọ pé òkè o ààrẹ alágbádá funfun lẹ jẹ, tẹ́ bá ní òkè o àwọn ọmọọṣẹ́ mi o ẹ kó wọn síbẹ̀ o, tó bá lọ fèsì àwọn Fúlàní yẹn tó ń lọ ṣe fìjìláńtẹ́ níbikíbi táwọn Fúlàní bá ti wà tó rí mọ̀ pé yes wọ́n ń dúró síbẹ̀ tí ọkàn ti ara tó ń lọ dúró síbẹ̀ tí kankan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀tọ́ yìí ni pé ẹ gbọ́dọ̀ dúró kẹ́ responsible fún nǹkan tó ṣẹlẹ̀, torí nǹkan tẹ́ ìjòyè lé lórí, nǹkan táyé fi mọ̀ yín, nǹkan tẹ́ ń gbowó lé lórí nìyẹn. Ààrẹ, ẹ̀yin àtijọba lẹ́jọ́ ní pírọ́blẹ́mù yẹn, ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ìfẹ́ owó lẹ́ni, ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo. Ìfẹ́ owó lẹ́ni ààrẹ, ẹ nífẹ̀ẹ́ ọmọ òtòdíire kọ̀ọ̀kan. Ibi tó wá ṣàtijáde lẹ́yìn wá, ẹ̀yin wá sọ pé ẹ̀ ń pe Trump kí Trump máa bọ̀. Tí Trump ò bá sí láyé ńkọ́, ẹ̀yin gan ẹ̀ dọwọ́ bojú, ẹni àfijoyè àwòdì tí ò lè gbádìyẹ. Ojú òtí dọwọ́ bojú. Ìgbà tẹ́ ẹ̀ máa ń tí ìdá ààrẹ pápátá ìtẹ̀sí ń ṣe OPC, àmà mọ̀ bẹ́ẹ̀ mà ṣe ń gba wájú bẹ́ẹ̀ tẹ́ ń gbẹ̀yìn. Kí lẹ rọ́wọ́ sí tán? Ọládùn ní afẹ́fúngbọ̀ ọ̀rọ̀. Kí lẹ rọ́wọ́ sí tán? Gbogbo egun yẹn sá lọ. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè wá kú, kí lẹ jàre fún? Kí lẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè wá kú? Ṣé Sunday Igboho jàre ni? Ẹ mọ̀ nǹkan tí Sunday Igboho fi tán gbogbo nǹkan tó ṣe ni. Ó jẹ́ kó yé wa pé òun nífẹ̀ẹ́ ibi tí wọ́n gbé bí òun nífẹ̀ẹ́ àwọn èèyàn òun nífẹ̀ẹ́ ara àwọn èèyàn òun, ẹ̀mí àwọn èèyàn ń jọ òun lójú. Ṣùgbọ́n owó jọ ẹ̀yin lójú ju ẹ̀mí tiwa lọ. Okay, tán bá ti pa gbogbo wa tán. No, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé tán bá ti pa gbogbo wa tán ẹ ṣàwárí nǹkan ogun? Ẹ̀yin expect kí Shettima kó sọ fún Tinubu kí Tinubu kó nǹkan ogun fún yín? Torí ẹ̀yin sọ fún wa báyìí wípé ṣé àwọn gómìnà, àwọn pírẹsidẹ́ǹtì ló ń fún àwọn Fúlàní ní nǹkan ogun tí wọ́n fi ń bá wa jà. Àwọn lọ ń kọ lẹ́tà sí òkè kan tó wá. Ẹ wá ní nǹkan tó ń ṣe pé wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣẹ̀ mọ́ lẹ́yìn ọ̀rọ̀ rírùn. Ṣé ni láṣẹ tí ń pariwo ní ààrẹ? Ẹ sọ fún wa ká gbọ́. Ẹ wò ó, tẹ́ bá ti mọ̀ pé ẹ rí ọ̀rọ̀ gidi kankan sọ, àti ẹ̀ tún fẹ́ gbọ́rọ̀ mọ́. Ọ̀rọ̀ tẹ́ máa bọ́ síta tẹ́ ẹ wá dágbádá bora. Bẹ́ẹ̀ni tó ń ṣòkú bàbá àtìyá yẹn. Ọ̀rọ̀ tẹ́ ẹ bọ́ síta tẹ́ ń sọ yẹn ó ti sún wa. Tẹ́ bá ti mọ̀ pé ẹ rí action kankan take, ẹ kúkú gbẹnu dákẹ́. Because the more bẹ́ẹ̀ bá ṣe ń bọ́ síta wá sọ pé ẹ fẹ́ advice wa, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bá ìjọba sọ̀rọ̀, the more lẹ ṣe ń bí àwa kan nínú. Àwa ìdẹ̀ máa bọ́ síta, à á sọ̀rọ̀ kò bá kò gbé sí yín ni. Ọ̀rọ̀ náà gbé dànù, kò sẹ́ni lè gbé mọ́kún dànù o. Àwa kan máa bọ́ síta, à á fún yín jẹ bámbàm bẹ́ẹ̀ ṣe fẹ́ sí o ààrẹ. Ààrẹ ẹnu lásán láàrin yín sí o. Èní kẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀.
ọ̀làkẹ́ bó síta kẹ́ sọ̀rọ̀ ni o owó tẹ́ ń gbà ńkọ́ kí ló dé tẹ́ ṣe tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ òtún òjíire tẹ́ nífẹ̀ẹ́ wa lóòótọ́ owó tẹ́ ń gbà kí ló dé tẹ́ ṣe ra nǹkan ogun bẹ́ẹ̀ rẹ̀ kí ló dé tẹ́ fífi owó tẹ́ ń gbà ra nǹkan ogun sà tí bá ní kí n dákẹ́ pé àkókò lẹ ti wá Èkìtì Àkókò they are like brothers yes we are like brothers but we need to talk to ourselves. A gbọ́dọ̀ sọ èké ìjó tọ̀rọ̀ sí rárá. Bó jẹ́ ẹ̀gbọ́n mi náà fi di ààrẹ ìhà má tiẹ̀ ti fáyà ẹ̀ pa lọ́nláìn mo fi Olódùmarè ṣẹlẹ́rìí èmi ò ń dojú má ti fáyà ẹ̀ pa lọ́nláìn á ti jọ kú sàn láì lèmi àtẹ̀gbọ́n mi o. Ẹ lọ tún ara ríro èyí tẹ́ bá ti ṣe lẹ́ni ìtàn ní lọ́la. Ìwà tẹ́ bá ti wù fọ́mọ Yorùbá lè ní ààrẹ ọ̀rọ̀ ìtàn ní lọ́la o ṣe ti gbọ́ àgbọ́ sórí mọ́ action la need. Láàrin ìṣẹ́jú díẹ̀ mo mú àwọn nǹkan kan wá kí ẹjọ́ ẹ bá mi wò ó ẹjẹ́ àjọ gbé yẹ̀wò àáfàá tó wà ní òkè yìí àáfàá tó wà lókè yìí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ò sì mọ̀ àáfàá yẹn ó dà pé náà ń pè ní Àjígini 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 bí a bá rántí gba wàhálà Muyideen àti Àgbàlá Gabriel àáfàá yìí ló jáde ló bẹ̀rẹ̀ sí ní búlì kìrìsìtẹ́nì lóríṣiríṣi ló ń sọ wípé wọ́n fẹ́ gba ọmọ àwọn ní nǹkan ó dráàgì Àgbàlá Gabriel títí wọ́n fà á lọ wọ́n gbé lọ station lóṣogbo wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lọ court mo rántí pàfà ẹ̀gán sọ wípé àwọn lọ rí di law pé bébí lọ́ọ̀yà làwọn nígbà yẹn ẹ wá kíyèsí tí àáfà yìí sọ mo gbọ́ pé wọ́n gba àlejò Gúnmi Sheikh Gúnmi ní ìlú Ìbàdàn àlejò Sheikh Gúnmi ní ìlú Ìbàdàn nílẹ̀ Yorùbá mo gbọ́ pé wọ́n gba àlejò wọn n tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ gangan tí àáfà yìí sọ ó ní mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi etí sùnnùkùn gbọ́ ká dẹ̀ fi ojú sùnnùkùn wò mo ń padà bọ̀ tá a bá gbọ́n tá àáfà yìí sọ tán ká jọ wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ jẹ́ àjọgbọ́n tá àáfà yìí sọ. Kò kàn mí. Nítorí pé ẹ̀kọ́ tẹ̀lé kọ́ àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́ tí mo gbà lọ́wọ́ àlejò wọ́n sọ fún mi wípé bá a bá tọ́jọ́ ní èèyàn ká má gbàjọ́ lè lórí. Kùránì oríwọ ẹsẹ̀ wo. Ihun tó ń rẹ́ náà ṣe bó ti wù kó rí lójú yín kò kàn mí. Kò kàn mí. Tí wọ́n lè máa ṣe lójú yín. Ní wọn pàdé ìdìbò níwájú àwọn Yorùbá. N tó léwu mo fẹ́ ká gbọ́ bẹ̀ ń dáadáa o n tó léwu kó máa ṣe lójú yín kò kàn mí. Wọ́n lọ pa àwọn ènìyàn ní Kwara nínú church kò kàn mí. Wọ́n kọ́ àwọn ọmọ ní St. Mary ní Catholic school kò kàn mí. Wọ́n ń gbẹ̀mí àwọn ènìyàn both Christian and Muslim kò kàn mí. Kí ni yóò wá kan bàbá yìí jù Gúnmi wá sílẹ̀ Yorùbá bóyá láti cast out ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀ sí. Ìjọba ìṣúná ọjọ́ ìdájọ́ Nàìjíríà rú nítorí ní kúkú ní ọ̀sọ̀rọ̀ Gúnmi wá ní ẹgbẹ́ àkójọrí ọ̀nà èyí lọ ọ̀dọ̀ àwọn bandits lóòótọ́ ni ẹgbẹ́ àkótó ń bá ní ọ̀sẹ̀ ìrọ́lọ́pàá lẹ́yìn òru ni sáwọn ọlọ́pàá ò sí Nàìjíríà kan lónìí wọn ẹ̀kọ́kọ́ dáhùn gbèrò. Ibi ni yes òun lọ bá wọn bandits àwọn tó ń jí ẹgbẹ́ ṣé òun lọ bá lọ ní àbọ̀ òun fẹ́ lọ ọ̀dọ̀ láì tó plẹ́ẹ̀dì àbí láì lé mọ́tò àbọ̀ òun ọ̀nà ní ìgbésẹ̀ tí èso ọ̀dọ̀ tẹ́lẹ̀ pé federal government náà lónìí. Àbí èrò ọlọ́pàá lẹ́yìn òun èrò àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn òun ṣe ọlọ́pàá arábà òun làwọn ọlọ́pàá government tẹ́ẹ̀ fi wọ́n ń pè wọ́n ní agbésùnmọ̀mí. Ẹ jẹ́ dá dúró ń bẹ̀ yẹn ẹ fún mi ní ọ̀rọ̀ làákàyè àtọ̀rọ̀ ọlọ́gbọ́n tó wà ní ọ̀rọ̀ bàbá yìí tó sọ yìí. Gúnmi wípé tóun bá ń lọ síwọn ìrọ́lọ́pàá lẹ́yìn òun ni ẹjọ́ agbésùnmọ̀mí tí ṣe bandit ṣé kọ̀wé ẹ̀wù sójà ni aṣọ Nigeria Army
ní ìtumọ̀ páwọn Nigeria Army náà ló ń jí wa gbé àbí bàbá yìí ló ń jí ó yé wa ní ìsìn wípé Gumi ń jíṣẹ́ fún ìjọba nítorí pé àwọn agbèfọ́ba àwọn oníṣẹ́ ìjọba wọ́n ń tì lẹ́yìn kí la wá ń kígbe pé ìjọba fún ta bá rí dààmú tó wá ti mọ bá ṣe rìn báyìí o gbogbo àwọn ọmọ wa ọmọ ọdún 9 lọ sókè kábíyèsí olódùmarè bàbá yìí àfáà yìí àlìsúnà gbogbo yín pátápátá ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run kò kàn mí kẹsà ti cash out sẹ́yìn náà fẹ́ mọ́ gbà ní owó agbésùnmọ̀mí ní báyìí ìbéèrè ní o kò é ṣe ìbú kò mújà wa o sáwọ́jọ ẹ̀ẹ́jọ máa pín owó àwọn bandit ni ẹ̀ ń fi yé wa nísìn pé ìjọba ló rán Gumi níṣẹ́ ẹ jẹ́ kí n wá láńtẹ́ ń sọ tí òye yín hàn yín Gumi kìí ṣe ní kìí ṣàná ló ti sọ pé bandit àwọn èèyàn àwọn ni àwọn ẹ̀gbọ́n àwọn ẹbí àwọn ará àwọn ni Gumi wípé kìí ṣe lójú ayé òun ni Christian yóò di president ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan ànílò rẹ̀ ṣùgbọ́n kán mọ̀ pa wá kán fi wá sílẹ̀ now nígbà tí wọ́n pa àwọn èèyàn 27 tí wọ́n lọ sí wọn Gumi láti sọ fún wọn wípé pósí lásán ni wọ́n sin ẹ̀yin àfáà àlìsúnà ẹ̀dẹ̀ wà ń lù ẹ̀mí àwọn èèyàn dẹ̀ ń ṣòfò ẹ̀dẹ̀ wà ń lù tìtorí Ọlọ́run adẹ̀rù wípé ohun tá à ń ṣe ni the best thing torí Ọlọ́run bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà ẹ mọ́ gbàgbé o gbogbo bá jẹ lọ ọgbọ̀n padà jẹ bọ̀ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ṣé ẹ̀sùn abẹ́ jí ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Christian nìkan mọ́ o bí àlejò bá wọ̀lú tó tọ́ka sí sàárì afọ́jú ó ti lọ́wọ́ kan onílé nínú Ọ̀yọ́ state a ò sèfù báyìí Lagos state a ò sèfù báyìí Ọ̀ṣun state a ò sèfù báyìí tí a bá lè gbàlejò Gumi kí ni tá a jọ sọ ṣé má fọwọ́ kan mùsùlùmí ni bá ní sọ fún àwọn ọmọ rẹ̀ tọrẹ ní fọwọ́ sọ̀yà pé àwọn ọmọ àwọn ó sọ fún ààrẹ Amẹ́ríkà pé èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n o àwọn fámìlì ti òun ni fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọrú ènìyàn tó jẹ́ ẹ̀yin jẹ́ ọ̀rẹ́ sí Sheikh Gumi jẹ́ bàbá ẹ̀gbọ́n fún àwọn tó ń pa wá tó ń gbé wa lọ́mọ lọ now lápapọ̀ kí ni orúkọ táwa pè gbogbo yín ó kù sọ́wọ́ yín báyìí o béèrè àbárìn wá nípínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá àlìsúnà àti rí mo gbé òṣùbà káre fún Lẹ́gbàá bó ṣe máa ń sọ lórí Christian tó máa ń ṣe gbogbo ẹ̀ tó lórí ọ̀rọ̀ eléyìí ó sì sọ̀rọ̀ ó ní àlìsúnà kí lẹ gbégun mi wá sí ó sì sọ̀rọ̀ pé nígbà tí nǹkan sì ń gbóná lọ́wọ́ nílùú lẹ́lẹ́ ń ṣe kọ́nfẹ́rẹ́nsì kan lẹ́lọ́ gbégun mi wá bí àáfàá Lẹ́gbàá bó ṣe burú tó ó sì mẹ́nuba èyí tí jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ̀tán bàbá Ajígini yìí kí lẹ jẹ kí lẹ gbà nídìí nǹkan yìí àwọn tí ọmọ wọn wà lọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí wọ́n ń sunkún lójoojúmọ́ àwọn téèyàn wọn kú wọ́n ń sunkún lójoojúmọ́ gbólóhùn yẹn jáde nígbà mẹ́ta lẹ́nu yìí pé kò kàn mí ojú ọ̀nà Nàìjíríà ojú ọ̀nà ìjọba ni wọ́n gbà lọ sọ́dọ̀ agbésùnmọ̀mí ọlọ́pàá Nàìjíríà ló tẹ̀lé wọn lẹ́yìn kí ló dé tẹ̀lé ọlọ́pàá Saudi kí ló dé tí àárín ọ̀nà Saudi Arabia lọ síbẹ̀ sọ̀rọ̀ lẹ́dẹ̀ ń sọ nígboro ẹnu yìí for God's sake ní kúkúrú gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì tẹ́ bá fẹ́ àṣìṣìn lọ́jọ́ Sunday àbí tá à ń súnmọ́ ọdún báyìí màá ní kí ẹ mú tá à ń pè ní self defence sọ́dọ̀ self defence mú sọ́dọ̀ kódà kó jẹ́ common òkúta mọ́ gbàgbé o ó wà bẹ́ẹ̀ nu Bíbélì o wàá mọ̀ wò pé èèyàn ń gbé ìbọn AK-47 bọ̀
takú ti Jésù wọ́n pé kán mú òkúta, igi, irin, àdá àbí nǹkan kan sọ́dọ̀. Ọlọ́run á máa gbèjà ọ̀lẹ nígbà míì, ilẹ̀ ọ̀dẹ̀ yọ alágbára ní ọba ṣubú. Ṣé ẹ gbàgbé wípé Gòláyàtì ó di ìhámọ́ra ogun, ó ní ọ̀kọ̀, ó ní ìbọn, ó ní ọfà, ṣùgbọ́n Dáfídì ní òkúta kékeré nínú rọ́bà rẹ̀. Ọlọ́run dẹ̀ gbèjà rẹ̀, self defence ẹ̀ ó dẹ̀ lò láti pa alágbára. Ọlọ́run lè gbèjà àwa náà o. Ó yẹ kí wọ́n sọ fún wa pé kóńkálukú ká lọ ní ìbọn ká láńsẹ̀sẹ̀. Kóńkálukú náà kájọ mọ̀ wípé yes, àjọ wà lójú kí ní tí ogun bá wá lọlẹ̀ tán tí kò sí agbénipamọ́ kán gbàgbọ́n padà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ìjọba ò ṣe bẹ́ẹ̀. Àfáì tí ń àdírẹ́sì ẹ̀yin gọ́fìmẹ̀ntì báyìí o nínú gbólóhùn rẹ̀. Àfáì ń sọ fún wa wípé ẹ̀yin lẹ̀ ń rán wọn lọ sínú gbó agbésùnmọ̀mí. Ọlọ́pàá yín, àwọn òṣìṣẹ́ yín ló ń tẹ̀lé àwọn fámìlì Gúnmi lọ. Ẹ jẹ́ á rò dáadáa o. Àfáà yóò padà lẹ́yìn o, bógun bá jẹ lọ ọgbọ̀n ó jẹbọ̀. Yóò dára fún gbogbo wa. Ẹ jẹ́ á wà lálàáfíà. Ẹ bá mi pín fídíò yẹn, bá mi pín. Ẹ mọ̀ pé mi ò pe gbólóhùn yẹn pé ẹ máa pín. Mi ò ṣe content. Ṣùgbọ́n eléyìí omijé ń bóde lójú àwọn ènìyàn ń sun ẹkún kíkorò. Ẹ̀yin ń dunnú pé gbàlejò Gúnmi. Ẹ̀dẹ̀gbọ́n tí Gúnmi sọ fún wa. Lóòótọ́ ìjọba Nàìjíríà ti ní kí ìjọba Amẹ́ríkà sì fọkànbalẹ̀ kan fún àwọn ní last chance. Kóhun gbogbo máa dẹ̀rọ̀. Ṣé bó ṣe máa dẹ̀rọ̀ ní Brigadier General Uba? Ẹnìkan ló bí ó ti gbọ̀rún lọ báyìí, kò kàn yín. Àìmọye àwọn sójà ló ti kú, àáfà kò kàn yín. Ọlọ́run ò rí ẹjọ́ dá, kì í sígbà tá a bá kú, látàyè ló ń kálukọ́ gba ìdájọ́ rẹ̀. Ẹ wà lálàáfíà. Àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá lọ. They are perilous time in Yoruba land. From Kogi to Kwara, Ekiti, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ogun, Lagos, and part of Edo, Delta State, and Dominion sides are there. Marshals of death have surrounded more than 60 million inhabitants of this geographical space. The blood-fist maniacs don't have good intention for the peace-loving people of our areas. Rather, they are waiting for signal from their foreign sponsors to invade this land, kill mercilessly, and take over our ancestral headlands. More than a year ago, I raised the alarm through a letter I wrote, and I sent it to our governor to immediately partner with us to flush out all these undesirable elements from our forests. Pitiably, there was no response from them. Now, the danger is staring at everybody in the face. If care is not taken urgently, this clear, present, serious, and immediate danger has the capability to change topographic landscape and history of peace-loving Yoruba people. This insecurity gradually creep into Yoruba land, which is a monster that must be fought with all power at our disposal. Should I give that reminder because of the electoral meeting? Okay. This insecurity gradually creep into Yoruba land, which is a monster that must be fought with all power at our disposal. The first-class monarchy, who was Olukoro of Koro in Kwara State,
Major General Shegun, retired, was shot dead in his palace, and his wife was abducted. Another first-class monarch, who was traditional ruler of Ifon Ondo State, Oba Israel Adeusi, was also killed by this monster. Council chairman, cleric, businessman have been aborted. Women have been raped. Farmers have been deprived of their possession. Travelers are no longer sure of their safety on highways. This evil is gradually creeping into Yoruba land, and the Hydra-headed monsters is already constituting a serious security threat. Due to the fact that this cancer was not given urgent and decisive operation when I raised it. It is now spreading like wildfire because the perpetrator get higher financial returns with the less risk through kidnapping and abduction. It's gathering. These terrorists are already mobilizing to leave forests and invade our town and cities. It is high time we stop these cancers that is spreading this virus across Yoruba land. Aside from making money from these evil ventures, these enemies of progress want to destroy the economy of Yoruba land. This is why they must be stopped now. We must treat this kakawa with urgent attention it deserves. Because for any development to take place in any polity, evil must not be appeased. It must be decisively dealt with and fought from all angles, like the monster that it is. That was why I proposed the convocation of a Southwest Security Summit to be held in one of the states' capital in Yoruba land. The meeting will involve, among others, traditional rulers, religious and opinion leaders, farmers and businessmen and others too. And security urgent in the region. Unfortunately, no serious attention has been given to this proposal by those in government. The fundamental duty of government anywhere in the world is the protection of life and property with the information at our disposal. These elements, most of whom are from neighboring countries, have infiltrated our forests and our towns. In August 2025, there was a security breach in Babala, Kwara State, where criminals attacked residents and about 20 villages are displaced. 36 persons were killed in the ugly incident. Also yesterday in Kebbi State, the government college comprehensive secondary school, Maga Taku Wasagu local government area of the state, where Azan Makuku, believed to be the vice principal, was shot dead and 25 female students were abducted by the terrorists. The village that always been known as the food basket state for farmers has been turned to war theater by the herders and bandits. More than 300 villages has been displaced. Vice versa, Benue, Plateau, Niger, and Tarabas. Consequently, all our national forests have become abode for criminal terrorists to perpetrate their criminal acts.
Most of the aforementioned locations have lucrative solid mineral, where they are mining and looting the country resources to acquire sophisticated weapons to continue with their evil hearts. What can be more embarrassing than that? This is the time for all Yorubas to be vigilant and be on their alert. This should be done effectively through our local intelligence gathering mechanism, because this monster must be fought by all. That is why we welcome the proposal by the 47th American President, Donald Trump, to flush out these terrorists claiming Christian and Muslim in Nigeria. Not only Christian, Muslim, even the traditional believers. Majorly, they are commoners, citizens of this country. I still don't understand why some people are against the military intervention to deal with these bandits. If our governors are powerless, or for political reasons refuse to deal with the situation, it is better for American soldiers to help us in this country. Donald Trump has not told anybody that they want to set up a military base in Nigeria. Unquote. The propaganda they are running is that Donald Trump wants to come and set a military base in Nigeria. For any country to set a military base in any country, there must be a bilateral agreement between the both countries. What the city said was that enough killing in Nigeria. So what is wrong with that? You will remember an incident that happened in 2020 when America was abducted and taken to one of the towns in the north. The United States U.S. Marine stormed the place, killed the 6 kidnappers and rescued the American, and this is exactly what we are saying. Precisely, I think it's Sokoto. That incident happened in Sokoto State, in the forest of Sokoto. And if Nigerian security apparatus has been compromised, then Western power should intervene to restore peace and order in the land. Enough of killing in this country. A few days ago, the British government warned its citizens not to go to about 20 states in Nigeria because of insecurity. What can be more embarrassing than that? 20 states out of 36 states. This is time for all Yoruba to be vigilant and be on alert. This should be done effectively through our local intelligence gathering mechanism, because the monster must be fought by all.